sí ọ̀rẹ́ mi tòótọ́ lórílẹ̀‐èdè bàbá tá a ti bí mi. Ẹ mọ̀ kú ọjọ́ méjì ẹ kú ọjọ́ mẹ́ta, àyà ń kọ́ ọmọ ń kọ́, ọ̀ọ́dẹ ọdún bí elédùn ọba yóò kúkú mọ́ fún wa ṣe. Bẹ́ẹ̀ la sì ní rógun àsúrépè ní títa burú. Èyí tí wọ́n rán jà kalẹ̀ káàkiri yìí, elédùn ọba yóò bá wa káwọ́ rẹ̀ kúrò ńlẹ̀. Bẹ́ẹ̀ ni ohun gbogbo yóò sì bọ̀ sípò láṣẹ elédùà. Mo rí àtẹ̀jíṣẹ́ tó fi ránṣẹ́, bẹ́ẹ̀ ni mo sì kà á dáadáa. Àwọn àlàyé tó ṣe fún mi lórí ọ̀rọ̀ nípa ti àwọn agbófinró tí mo ní mo fẹ́ mẹ́nubà lọ́jọ́sí tí mi ò tí sọ nǹkan kan nípa rẹ̀. Èmi náà mọ̀ pé ó tó, ó sì tọ́ láti sọ nípa ẹ̀ lóòótọ́. Àmì mi ò fẹ́ ká tiẹ̀ sọ nípa ti ẹ̀mí èèyàn dúdú látọwọ́ ènìyàn funfun nìkan ni ó ṣe iyebíye. Bó o ní àwọ̀ èèyàn dúdú sí èèyàn dúdú gan fúnra wa, àbí èní agbófinró pa ènìyàn, èní agbófinró yìnbọn lọ bá àwọn aráàlú, èní àwọn kan kóra wọn sínú mọ́tò wọn pera wọn ní SARS àbí kí náà ń korúkọ wọn ní àtọ̀dọ̀ yín. Gbogbo àwọn nǹkan báyìí kò buyì fún orílẹ̀-èdè bàbá wa. Nígbà tí agbófinró bá kó sínú mọ́tò èrò tí wọn ò wọṣọ, tí wọ́n gbébọn dání, tí wọ́n wọ bàtà tí ò tiẹ̀ jọ bàtà tẹni tí ń ṣiṣẹ́ agbèfọ́ba. Bó o ní àwọn òfin tí wọ́n ń gbéró gan ṣé wọn ò ti mọ́ gbé sánlẹ̀? Bó o gan ni aráàlú ṣe dá olè mọ̀ yàtọ̀ sí agbófinró? Àbí bójú bá pa fírí, bírú wọn bá bówó ńlá nínú mọ́tò ẹni jẹ́ wọn ò ní gbà á. Eléyìí kì í ṣàròsọ, àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ tá a gbọ́ rí dáadáa ni. Àfi kélédùn ọba ọmọ ṣọ́ wa. Àmọ́ ìdí rẹ̀ tí mo fi ń kọ lẹ́tà tòní ni wípé ètò òfin tàbí ká sọ pé ètò ààbò ní orílẹ̀-èdè bàbá tó bí mi lọ́mọ ó nílò àmójútó. Bẹ́ẹ̀ ni ìjọba sì gbọ́dọ̀ ṣe ohun tó tọ́, nítorí pé ẹ̀mí aráàlú ṣe pàtàkì, àti wípé ẹni tá a bá ní kó sọ ẹrù ẹni kó sọ ẹ̀mí ẹni, irú ẹni bẹ́ẹ̀ mọ̀ tún gbọ́dọ̀ di ohun bẹ̀rù fún yàn. Àbí Yorùbá sọ pé ẹni bá sùn ètùtù báyìí náà ni máa ń kíyè sẹ́yìn kùlé. Ní ìgbà tọ́mọ onílùú tí ò bá ṣe àìdá, ṣùgbọ́n tó bá títí rí agbófinró tẹ́rù ó mọ̀ bá láti rìn ńlẹ̀, ǹjẹ́ eléyìí ò máa pàṣàmọ̀ wípé ewu ń bẹ lóńkó lóńgẹ́? Yorùbá ní lóńgẹ́ gan fúnra ẹ̀ ewu ni. Mọ́ gbàgbé o, orílẹ̀-èdè tí agbófinró ò bá ti lè sòótọ́, orílẹ̀-èdè tí agbófinró ò bá ti lè ṣiṣẹ́ láì fi gbá kan bọ̀kan nínú, orílẹ̀-èdè tí agbófinró ò bá ti lè dúró gẹ́gẹ́ bí agbófinró ní tòótọ́, irú orílẹ̀-èdè bẹ́ẹ̀ ní láti ṣe àtúntò agbófinró. Àìjẹ́ bẹ́ẹ̀ kó má wá jẹ́ wípé igi tá a fojú di irúgbìn bẹ́ẹ̀ òun náà ni yóò gbé ni ṣubú tàbí kó kọ́ni lójú. Máa rántí wípé èní là á pa tíṣà, èní là á pa tíṣà, nǹkan mọ̀ ló bá a wà, ìtànjọ́ míì ni. Máa rántí wípé orin tá a máa ń kọ nígbà kéèké nígbà tá a ń bẹ nílé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, ọ̀gá gómìnà gbàṣọ rẹ, ọ̀gá gómìnà gbàṣọ rẹ, iṣẹ́ ọlọ́pàá ṣú mi, ọ̀gá gómìnà gbàṣọ rẹ, ṣòkòtò péńpé ẹ̀wù péńpé fọ̀já mọ́nú láì pọnmọ, iṣẹ́ ọlọ́pàá ṣú mi, ọ̀gá gómìnà gbàṣọ rẹ. Lágbára elédùà, wọ́n mọ̀ mẹ́nuba àwọn nǹkan nípa bá a ṣe lùgbà kékeré wa. Bóyá eléyìí yóò jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ kó lè rántí bó ṣe máa ń rí nígbà òní. Èyí ni yóò ṣe àwárí ètò tuntun tá a bẹ̀rẹ̀ sí ní máa ṣe. Lágbára Ọlọ́run láìpẹ́ láì jìnnà ẹ mọ̀ gbọ́ fọ́nrán nípa rẹ̀, èyí tá a pè ní nígbà àtàwa. Ọ̀rẹ́ mi, ó yé ọ ó sì yé mi náà bá a ṣe lùgbà wa. Jẹ́ ká sọ fáráyé díẹ̀ nípa rẹ̀, ká béèrè lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan náà tá a bá láǹfààní àti bí bó ló ṣe rí nígbà àti tiwọn. Elédùn ọba yóò fún wa ṣe. Báńkì gbogbo ẹni tí kíkí mi bá tọ́ sí o, sì mọ́ gbàgbé wípé àràkún láṣọ gbági o, ọ̀kan lára láwọ̀ débẹ̀. Gbogbo tó ń bá ń ṣe ìtẹ́lọ́rùn ó ṣe pàtàkì. Sì máa rántí wípé bóni ti rí ọ̀la lè mọ́ rí bẹ́ẹ̀. èyí ló mú kí babaláwo mọ dífá ọ̀rọ̀ rún
àṣàdé 2020 tó bí mí ọwọ́ elédùà ló wà, àmọ́ ohun tó dá mi lójú ni wípé bá ṣòṣà àṣòṣà àṣẹ̀ṣàdé 2020, àmọ́ ọ̀nà tá a bá gbà ṣe elédùà ọba yóò kọ́ wa, torí pé àṣà wa ní fi ṣe pẹ̀lú ètò ìlera àti ìmọ́tótó. ìdí rẹ̀ rèé tá à ní yẹ polongo fáráyé, nítorí pé ó ṣe pàtàkì púpọ̀. wọ́n tún mọ́ bọ́ sọ̀rọ̀ nínú àwọn fọ́nrán míì tí wọ́n mọ̀ fi ránṣẹ́ sí ọ tí mi bá tètè kọ̀wé, àmọ́ tí mo bá láǹfààní àti kọ lẹ́tà míì wọ́n tún mọ̀ yànnàná àwọn ọ̀rọ̀ míì tó ká rí ilé tó kárí oko. báńkì ayọ̀ ọmọ rẹ o, kò sì báńkì àwọn ọmọ rẹ náà pẹ̀lú. mo gbàgbé èdè abínibí àti àṣà ó ṣe pàtàkì, dákun mo fi kọ́ àwọn ọmọ rẹ. elédùà ọba yóò ràn wá lọ́wọ́, yóò yẹ wá, bẹ́ẹ̀ ni kò ní yẹ ẹ́ lẹ̀ láṣẹ elédùà. èmi ni ọ̀rẹ́ rẹ ní tòótọ́, Olaniyi Oyatoye láti Orile Ede Canada. Ó dàbọ̀.